ogo ni fun baba fun mo fun emi mimo bi o se wa ti ko se o nbe nisisin yi be ni o se ma ri ni igba gbogbo aye aini pekun ami Jehovah Jesus Christ Michael mimo olorun agbara ba pejuba adupa ni ayo ayan ologo se o se o oku toju wa oku ipamo wa oku abo wa mimo ni fun o 2024 la wo lo kan yi bo se mo fe ti se aso tele 2023 lo ton ran mi yi o mo je si so o mo je si je o eti ti o gbo kan gbo si rere je kan le mo lo kan gbo ra won ye ko mo si dapo ki eti se okan ijoba ko fo kan bale ku de de ko le ni isinmi ni oruko Jesus Christ oluwa wa ami mo ki wa o gbogbo eyin eyan mi patapata ni ati ni eyin odi ta jo wa ni abe abuda kan na calendar kan na osupa kan na to je pe 33 o lo gba eyin re pe aku orire ba se ran mi ni 2022 fun 2023 on tun re o ti 2024 o ni a tun fi ran mi yo ba ba gbo ka gba ka se mu lo yo da fun gbogbo wa o paapa fun orilede wa Nigeria Olorun kin ki a pe aku orire pataki julo gbogbo en te je gbese lati bi odun bi meji seyin Olorun ni pelu ogun lodo hun e san gbese na ni inu 2024 yi ti e ba gbora yin ye te wa ni irepo te so bo ni equal te yin pe ni balance equation ni dogba e fi joba le eyin ma gbadu afurilede ni o mu ki ipada bo sipo rere ko de o e gbo bayi o ni number ori re re ta mo si lucky number 8 ni po le pe lu ta to dodo 8 na ni aba won ti e amo ni ko ni si aburu fun eni kokan yin eyin abuda ile ta mo sa abuda ile ateyin abuda omi oni ka so inu bi ateyin ada afefe oni ka so inu bi ni 2024 yi ke n ba lo re binu ko lu awon ti an ma je olore yin ta ti gbedide pe won gba ran lowo ke le po ninu inira o leyin kan paape yin abuda ile ta mo si Virgo Taurus ati Capricorn lati January si April oni te ba le kararo ibamo da o tori pe isasoke sasodo yin ke ma je ki o poju ko n ba da aisan si lara ni o ti se arin meji odun wi pe owo ko le tete se be sun si ni owo e ma si gbese mi ko ba je pe nipa ile bayi la n gba to joko si ago ara yin ke le ri ore to nbo ke le ri lo o ba ti dinu osu karun iyato si rere yo mo de ba yin nipa owo agbe kale yin paapa fe nti ese fe da ile ise tuntun le tabi te ti da ile ise tuntun te da sile e gbo mi bayi oni ke gbo ra yin ye e n ba 400 million tabi 10 million dokowo to ni kankan lo ro onu re te ba pari e ere te ri lori e to ba je 10 million e si je yin marun o lo ti wa yiku ole bo an ti olorun ba so pe an ti an lo se to pe baba e n le kowo ikale e koko yo 10 million yin na le na o ku 5 million eyin e mu 2 million awon meta tan ku yi kan lo re pin 3 million o ti se dede ko mo si pe mo ju o ju mi ko ri pe lati laarin wa gba yi in ti o ye e ma fi wa ara yin o se ni to fun pe owo te ma ni e so se e ma se yanfu e ma si gberaga eyin abudo omi atabuda afefe ta mo si Gemini Pisces ati ti se Libra pelu Scorpion oni ke ke sara e ma si nu bi o e ma si gba abetele odi ko pe n te gba abetele odi le lori o gan la laanu yin ke ma lo re kolu ko ma lo mu wa lawa pepe o to pada wa si ojoko soju kan ire re yo to olowo o amo ni laarin meji odun eyin abuda omi aisan ranpe kan yo yoju si yin iyo pe ke bo kan je e toju ara yin daada e ri awon doctor yin e gba toju le to pe to ye e ma de bi siga e ma de bi ogogoro fun eyin eda omi ateyin eda ile e gbo bayi le na eyin eda ina ta mo si bi Aries Sagittarius ati Leo o ni kan yo se fun daada fun yin ni odun 2024 feyin te fe kawe si o n te ba process fun ona eko je mo be ti se engineering electrical
ati se bi medicine olupe fun yin tori pe lucky yin o wa lodo obirin pupo ju ni 2024 ame so se o e so se e ma mu bia e ma mu gogoro e ma mu siga oni ke ma si da si oro oselu pa pe yin abuda ina ta mo si eris leo ati sagittaria koda ko je l'office oni ke ma gbon da si oro oselu eyin oloselu te ba so oselu oni nkan gidi kan kan re to da kan yo jade fun yin ni pupo ju ni 2024 ame e ma boju wo eyin e ma boju wo eyin ko mo si wo ojo emi oju mi in tolo ni yo jade fun 2024 olo to yin pin ko mo si ja ko mo si wala ko mo si damu e gbo bayi sugbon eyin kan be oni owo ko le tete dowo yin eyin abuda ile eyin ni ti se taros vago ati capricorn pe koda in ti ba nbe lowo yin gan e mo bi pe ko to nkan kan nitori awon family affairs yin sugbon ni ke ma bokan je laarin awon tan je bi aburo seyin kan won o dide ran lowo fun yin e mo je ki ija ko waye gbolohun aso ko mo sele e mojuto arin won yi 2024 lucky number re 8 ejo ni n tolorun fi lo 8 ejo ni february to egbe akoko yen gegun ma je ko ye ni pe o na ni eti se aba won ti e o na ni aba won ti e pe ati ran mi ni nkan ipe amo ona po amuju gbogbo re lo en te ni calendar kokan ati ran mi si yin mo ko lede oyinbo o wa ni sade video te ba ti lo re wo o ba ti en be pelu ogun lodo olohun todun tin bo o se kin se ni text message te po ma ba oro jade o fe ti gbo bo ba de se se boya ko bi to ko le mo tun le gbe jade odun to nbo ni 2024 yi o ni o so gbogbo wa si rere o paapa ilu Nigeria o ni yato si rere yo de bori kokan e gbo bayi e so se o eyin abuda ina e ma da soro oselu e ma ba so kankan pa re e ki sara ko pe ma te ba soro oselu ti na ma ri mu dani eyin te de wa lenu ise te n gbowo osu ko ma lo ja ilu le bo yen te so ni pa re o di pe egbe mi lo wa ko lo binu ko metanu o le ko gbe esun ko da iduro idaduro jiji ko ni sele si yin o eyin abuda ina o le wa fun gidi gan ni 2024 sugbon e ki sara amo ni re po nu e fun o o ba je ti ni nkan bi ti nu osu kerin so su ikesan o yin awon kan feyin kan to je pe benu calendar yin en kan lati january se ti se april en kan lati may se ti se july en kan lati se august si september en kan lati september si december e ki sara fa awon kan won yi nipa jije nipa mimu e ri doctor yin le to kun rere eyin abuda ina eyin abuda ina ta mo si eris leo sagittaria o ni arun ti o se yin ju ni 2024 mi n be na karun ko se yin o arun o ni se yin are o ni se yin ko ni domo yin wo eyin abuda ina leo eris sagittaria o ni te ma ni ju ni ipenija arun pe ranpe ni 2024 o ni arun iba o ni iba yo po fun gidi gan pelu ara riro leyin na waye arun iko arun iko e ri doctor yin e toju e mojoram te ba mo lati lo fun ri ajo emi yin e wa kan dada e gbo bayi leyin na waye o ni ke ma fi odo doctor yin sile eyin abuda ile bakan na eyin abuda fefe bakan na loruko jesu arun aisan re e ni fi lo gba 2024 igbedide lo pe fun mi o eyin alaisan e ku orire o ni ojutu o ma wa fun opolopo en te wa ni dubule aisan o le je nile o le je lode e ma banu je e ma bokan je e gbo bayi atran mi se ni kokan yin ni orirawe ni kokan yin e lo re wo dada e si aye e pin kakiri yo dara fun yo 2024 yi ala laisan e ri wo san ti o po dada arun are aisan ko ni se ni kokan yin o e ni lugbadi aye e ke soro te ba so lode ninu ile e mo bo lo se du o e mo bo da si ki n te nfe ko le to yin lowo te ba le ri alafia lati fi lo yo da fun gbogbo yin o ire o 2024 prediction lele yo asotele 2024 asotele fun odun 2024 la tun fere ti mo gbe sori afefe yi e pin kakiri e mo ke gan re o alaji onibeji o ke gan 2023 nigba ta ran mi si agbaye o na mo tori 2023 bayi loruko jesu aba me bi ko ni sele si wa o lucky number 2024 o ni 8 o to wa pin o an baba n pe ni ogbe eyin bi olere 2 days to power 4 ni amo tan ba si dada o je 16 column in number loruko jesu ani si se o ari ti gbogbo ase o ire ni o.